oye a musare ola ti gbogbo eyan mo si baba alado ilu ilawe ekiti ti mo se ise isegun ti gbogbo awon eyan wa lati gbogbo nigeria de ilu oyibo ti won wa fun iwosan ara won pelu ase olodumare gbogbo awon to wa sodo mi gbogbo won ni won de ri iwosan ti gbogbo awon eyan ti won foju ri ninu kesete ologundudu mi so ogun owo ki enikeni ma pe number mi fun baya ogun owo wa tori ko sun kan to je be iwosan ti mo ma se ti eyan ba ni ito sugar awon ise ti mo se niyan ti eyan to ba tikidirin re ti o ba da ti won so pe e ma gbe lo loyibo won ayo kidirin ko ba ti dodo mi won yo kidirin o ba de ti se nkan e fun won kia kia lo ma ya tabi ke eyan ko ni kasa pe a lo ge oyan tabi kasa inu ifun tabi inu odo ti won ba ti dodo mi kia kia mo ma se to ra won ma ya patapata tabi ke eyan o ba ro mo bi ti iyawo eyan o loyun te eyan ba wa sodo mi kia kia mo ma se ti obirin na ti a ni oyun tabi ke eyan ba ni stroke to ba ni stroke to ba wa sodo mi kia kia stroke ye o ma lo tabi eyan ni aisan okan aisan okan to ba wa sodo mi kia kia lo ra re to ma ya tabi ki eyan ko mo ti ko ma ni ogun oru ako ke ara pa to mo gbe eyan lule ta sa de da ku gbere ye gbogbo awon ba wa sodo mi tan ba ti de bi kia kia lo ra re mo ya gbogbo nkan to da lamu yen a po loju awon eyan to wa awon afoju ara won ri tabi eni ti won fun ni ofa loju onu libi kibi to ba dodo mi ofa ye a po ofa ye jade loju awon eyan to ba ba wa si odo mi baba alado ti mo tin polongo re latojo pipe owa ti daraba o ti letente ise awo baba ti sun siwaju repete ise isegun tin lo sibi iwase agbara yoruba tin pada bo baba alado o ti se research de britain kan ofokan si rara baba alado ni lawe ekiti leni ti mo nso gbogbo ni we iroyin to lo sodo re ni josi iya lenu ni won ba ku oni be oyinbo se ba won nikan la won le se research pada kojo omo yoruba ti jigiri ati ti loju orun ogun filani ti le awon agbagba sigbo won ti nkewe po megbo ibi ta won yoruba gbe nfori kori ti won fi kun lukun ni won ti mewe po mogun ti won dewe ko woni gbo ise ti baba alado se jade ko se fenu so lori ogun ogun kan to lagbara ogun to le wu arun kidney patapata kidney problem ti solve to ba ni breast cancer ki won to ge oyan re sare wari baba alado ni lawe ekiti o da mi loju ti e oni soro se ni waju olore na lai lo je keru oku soko aru ai moye iwosan imunilarada ituni sile lowo awon ama eniyan ani di kasese mo so po ma raye le o ma raye ti de ni ti tuni koni di pe won tun polowo baba alado loju ewe ewe iroyin mo ise to ti se saju o nbe ni gboro tin polowo re loja baba alado sajeji so mo yoruba mo ai moye eyan to wa dupe nile baba alado lojo ti mo lo ti mo lo ti gbogbo won si gbo mo tuntun lowo ri ye ri ye eyin ti woju olohun eje ma lo eje ma bo nile abiye ke wa to wa alabosu ke fi po mo lara gbogbo eni to ti sore tinu eni to ba gbon ninu yin ko mo mura e tete e gbera nle e lo sile baba alado ni lawe ekiti kaye eyin na odun opo ti se won dojuru tona abaye oye won mo ti won ti sa lenje lenje ti won ti sa lenje lenje ti won ti sa ni bere nfe ku fe won ti tan kandu lori oke won ti mu anturu won ti gbo mo langidi pon won si ti fe wure so mo afigba ti won dele baba alado ki won to mo joja gini yodo gbogbo bi won ti se ntani koko baba alado lo ntu
dida ti won da oduro lenu ise to ro koju lasan ni iwo gangan lo goju won deyin merin duro lenu ise won gbe ni meta pada wo wa nfa pa janu lati bi odun meje ti se ti bo ori bomi lo owa digbe nan dikan elemu ni gboro airi se se owa so do logogoro nu re ndun oje mo bo ti baba alado oba ogba kadara re pada ni kan mo nkobo eni aye ti pa ti won ti paku ti won ti kun ti won ti pin baba gba won pada o si gba gbogbo eran omo olomo lowo won o si le pada dodindi eyan ko wa normal aye to ba ro ni moto to le gbe ode pinle Ekiti ati reni ton ton je lati bi odun mewa to se pe koko le korale ko tun rowo le iwe awon omo re san o fi won si bi enu eko se oko mama oniyan ohun tun fese gba titi kiri oda kola agbunrin jetan oda ko agbado oya te gbogbo e mole iya olonje seyin omo pe won ti dokuta si oni shop awon agba ti gbese wole ko to toju bomi gbona oje lo ra awon eni bi eni to to gba ni lowo eni atajere apamowo owo ose asela ki se gbogbo awo lo mo die eje lo ri baba alado ni lawe Ekiti tomo yin ba mugbo te si fe ko mo mugbo ohun mo toko yin ba mo gogoro te si fe ko mo gogoro mo ose siju siju ose mojuku nbe ni baba o se funru won o ti le leni mefa to jo lori ologogoro ti won titi pa ologundudu ti lo re gbawo san 070-395-24057 iyen ni number baba alado e je ka tun pe te ba ri gege e le call e lekan soso 070-395-24057 e tun gbo lekan si 070-395-24057 e pe lori ago ke to gbera lati le yin sinu oko e ti pe won saju ke le gba appointment ke to gbera kuro nibi e ti fe mo wa ri baba te ba dede wa jalu baba Lekiti e le lojo meji nbe ero le po lori number re ti mo kokko daruko eyin e tun le pe sori number eleyi 081-254-663-69 number mi re o 081-254-663-69 ti o ba ti se baba lo gbe o le je secretary re lo gbe ohun gan o lase lati fun yin ni date te le wa pelu rorun idi ti mo fi so saju pe opo isegun ti sun baba ti sawari ogun ti won fi toju kidney iyen kidney lede oyinbo gbogbo eni to ni kidney problem ki won to ba yin se nji re e kokko lo ri baba baba alado n toju kidney won ti ra gbo re ninu ogun oyinbo ti tu wa je to awon baba lawo wa awon onisegun wa won o duro ojojumo ni won gba risaase we loko won ti ri gbongbo atawon eroja ti won fi le toju kidney Lekiti awon number baba ni mo ti daruko saju awo kanu egun eje dudu rheumatism arthritis eni to ba meni tin se ko ma mu bo Lekiti Ilawe Ekiti ni baba alado wa ibe lo ngbe te ba ngbo baba alado ni bomi e tete ferege baba alado si leko ko si ni badan ko si labe okuta ko pe meji nile yoruba baba alado kan soso ta ni baba alado original gangan baba alado gangan Ilawe Ekiti lo wa ti won ba bi yin lere wi pe ta lo korin ewe nipa baba oniwosan baba oloriire baba alaanu e wi fun won pe Kunle Ologundudu ni number mi re 080-547-95965 e tun le gbo lekan si number Kunle Ologundudu re o
08054795965. O double.